إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد أدعوكم الله سبحانه وتعالى أطهر الصلاة فمنه محمد صلى الله عليه وسلم إن شاء الله أتمنى تسوى لوري دلك وعلتنا القرآن الكريم لتنا سورة العنكبوت آية إكوكلا أعوذ بالله من الشيطان الرجيم ولا يعلمن الله الذين آمنوا ولا يعلمن المنافقين اللهم بارك سبحانه وتعالى أني اللهم بوما الذين آمنوا àwọn tọ́gbọ́nà ọgbọ́ wọ̀láyá ìlẹ̀mẹ́lẹ̀ ìmọ̀nà tó kí bákanná ọlọ́wọ́ bó máa àwọn tí wọ́n jẹ́ ìmọ̀nà fìdí ìmọ̀ ọlọ́wọ́ bá ìmọ̀ láíláí ni ọlọ́wọ́ bó máa tí ọlọ́wọ́ bá sọ ní àti ìsìnímọ̀ tó ṣe wípé yóò fúnkàn sí àwọn èèyàn kò ń ṣe wípé ọlọ́run ọba ò ní mọ̀ tẹ́lẹ̀ nípa àwọn tọgbọ́ ọlọ́run ọba gbọ́ àbí kò ní mọ̀ tẹ́lẹ̀ nípa àwọn tí wọ́n jẹ́ mùnàfíkì ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ti kọ kalẹ̀ gbogbo alámọ̀rí ẹ̀dá síwájú kó tó dẹ́ẹ̀dá ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ti kọ alámọ̀rí ẹ̀dá kalẹ̀ síwájú kó tó dá sánmà àtilẹ̀ 50,000 years lọ́lọ́run ọba subhanahu wa ta'ala ló ti kọ gbogbo àwọn nǹkan wọ̀nyí kalẹ̀ bẹ́ẹ̀ ni mo ọlọ́run ọba ìmọ̀ láíláí ni so kò ń ṣe pé tí nǹkan wá ṣe ń ṣẹlẹ̀ lọ́lọ́run ọba ó ní mọ̀ ń pa rẹ̀ ṣùgbọ́n wà láyà àìlẹ́mọ́nà láhùn lẹ́rìnà àmánú wà láyà àìlẹ́mọ́nà lẹ́rìnà àtúkí ọlọ́run ọba ó mọ àwọn tó ṣe wípé wọ́n gbọ́ ọlọ́run ọba gbọ́ àti ní mímọ̀ tó ṣe wípé yóò hàn sí àwa náà táwa náà rí pé àti bí lágbájá yìí ṣe rí ni àsìbí tàmùdù bó ṣe rí ni kọlọ́mọba subhanahu wa ta'ala kó mú ẹnìkọ̀ọ̀kan wa dúró so aya tó ṣíwájú ọlọ́mọba jẹ́ kánú wípé òmìnà náà oúnjẹ inú àwọn èèyàn mẹ́ni ẹ̀kúrò mẹ́ni náà bìnnà àwọn tó máa ń sọ wípé agbọ́lọ́mọba gbọ́ فإذا أوذي في الله جعل فتنة الناس كعذاب الله تاوين يبقى في ستاكا بيا وصرو سيني
أبيوه وكان في جعل فتنة الناس كعذاب الله انت وين يشوفون يا بيوبسي بيبو يالله وبا بني يالله وبا أجو بكو كايلا على أقوله ونجي أوي نصب باوا كاتوري واشلون وبا أقوله wunta won yan se ko se pe tori yen la la se tin ma ala se islam ma ni tori pe islam kan se awon kan criticize wa lure awon kan buwa yo lo mo ba o le ju nta won yan so pa wa lo ta nsa fu sallallahu subhanahu wa ta'ala oni wala injaa nasr min rabbi won wa ikya ra se wala to do olohun ba re ti gbogbo edun ya kuluna inna kunna ma'akum ko ma so bi pe awana muslimin wa awana awa pelu yi awalaysa allahu bi alam bima fi sudur al alamin ti olohun ba lu man to benu igba ya gbogbo agbaye ko tumo si pe mo olohun ba ma to tin beti pati pele sumo lati le fi expose individual kokan ton lere ma ni ba gbonu olohun wa sumo ebu die tawon ke ri ba bu yo to re ju islam le to ba mo ni ko ni ju islam le n tori pe awon yan kan bu abawon kan so so ku so pa o abawon ke fere n ta so yo ka ku pe kini la ran ka ti o no ma ke yan ri o si mi o se ma be to ba do ti oro olohun ba awon yan o bu e to ba do ti islam awon yan o bu e bo do ti sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam awon yan o so so ku so npe iye eyan ni ka kun rara lokun ba tin yan ba tin se the right thing to be lori ona ya to si nkan to ni se pelu nkan aye sugbon ke esin agbodo duro ti bo se le ki a duro ti ye tori pe bi ti olorun ba subhanahu wa ta'ala ti ma expose awon ti won je te titi e atawon to se wi pe wọn kì í ṣe títí ẹ wọn kàn lẹ́ra wọn mọ́ ọ̀hún náà ni ibirú nǹkan báyìí ọlọ́run ọba subhanahu wa ta'ala fi sọ pé wala ya'lamanna allahu alladhina amanu ọlọ́run ọba mọ́ àwọn tó ṣe pé wọn gbọ́ ọlọ́run ọba gbọ́ wala ya'lamanna almunafiqi yóò mọ àwọn tó jẹ́ munafiqi gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ ayà ni tó wà láyé alamanna allahu alladhina sadaqu wa láyé alamanna alkazibi ọlọ́run ọba ní láti lè fi expose àwọn tí wọ́n jẹ́ olódodo níbi imani bákan náà láti lè fi expose àwọn òpùrọ̀ níbi ayà láti lè fi hàn síta àwọn tó jẹ́ múmìnì láti lè fi hàn síta àwọn tó ṣe kí wọ́n jẹ́ munafiki so n tí ìmọ̀ ọlọ́run ọba bíbà yìí tó dúró fún nìyẹn ò ní fífi ìmọ̀ ọlọ́run ọba fífi hàn síta ìtọ́lọ́run ọba ti ní máa ń parẹ́ tẹ́lẹ̀ ọlọ́run ọba ni wọ́n kọ́ lẹ́lẹ́rì iná káfọ́rù àwọn kẹfìrí wọ́n ní lẹ́lẹ́rì iná àmánu wọ́n ń sọ fún àwọn tí wọ́n gbọ́ ọlọ́run ọba gbọ́ ìtẹ́lẹ̀ òṣèlú ìlànà ẹ tẹ̀lé ìlànà wa ẹjẹ́kájọ́ máa ṣe pọ̀ wàlínà ahmed kàtàyàkù àwọn ẹ̀ṣẹ́ yìí tẹ́ ṣe mọ́wọ́rì àwa máa gbé ọlọ́niwọ̀ máa wù bí hamidi nàmi kàtàyàwù mi ṣe yìí ọlọ́ni ìrọ́lẹ́ o wọn à lè gbé kankan níbi ẹ̀ṣẹ́ wọn wọn à lè gbé kankan níbi ẹ̀rù wọn
se bẹlẹ ti ẹlòmíì tí ó máa tìyín lọ síbi nǹkan tí ó dáa tí ó máa tìyín lọ síbi nǹkan haram a ní kò lé tó bá yẹn ẹ̀sìn ò lé tó bá yẹn yóò máa tìyín lọ síbi nǹkan yẹn encourage yín láti ṣe nǹkan tó ṣe wípé ó fúnlẹ̀ tí ọlọ́mọba subhanahu wa ta'ala ṣe lára àbí ànábọ̀wá muhammad sallallahu alayhi wa sallam ó ṣe nǹkan yẹn ní haram yóò máa tìyín lọ síbi pé kẹ́ ẹ ṣe ó lè jẹ́ ìyàwó ó lè jẹ́ ọmọ ó lè jẹ́ òbí ó lè jẹ́ ọ̀rẹ́ yóò máa tìyín lọ síbi àwọn nǹkan tí ọlọ́mọba subhanahu wa ta'ala ó ṣe ní haram yóò ní kò mí kò ọlọ́mọba ọ̀rọ̀ ẹ̀sìn ilé tó bá yẹn ẹ̀yin lẹ́ka ń mú lé ọlọ́mọba náà understand the situation tó wà sọ yóò máa tìyín lọ́sẹ̀ torí ó fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tí òun fẹ́ ó fẹ́ kẹ́ ẹ please òun ibi tó fẹ́ kẹ́ ẹ lọ òun ni ó máa tìyín lọ kó bá jẹ́ pé nǹkan yẹn ni tó kílẹ̀ ni kó wá kò sọ̀wé kálukú ìwẹ̀ ẹ̀ láti máa ma ẹni tó dúró déédéé àtẹni tí ó dúró déédéé ẹni tó dúró déédéé yóò ní tọ́lọ́mọ bò fẹ̀lẹ̀ léyìí pressure yín lórí pé ẹ̀ sọ fún mi pé ẹ fẹ́ kí n ṣe ìyẹn tó nǹkan tí màá fi dúró lẹ̀ lórí ṣùgbọ́n ẹni tí ó dúró déédéé yìí yóò sáré fọ́ọ̀lù fún nǹkan tán fẹ́ lẹ́ni tó fi ń ṣe excuse ni wípé ntí àwọn èèyàn fẹ́ àbí ntí lágbáyá fọ́fẹ́ nígbà tán jẹun nípa láti ṣe nǹkan yẹn bẹ́ẹ̀ ni tó bá jẹ́ nǹkan ẹ̀sìn àgbọ̀dọ̀ compromise àti tó bá yẹ pé nǹkan yẹn ojú agbára wa lọ ni ó ti di nǹkan tí ó la ẹ̀mí lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n pé èèyàn kan kàn bínú sí wa lásán èèyàn kan inú rẹ̀ ò ní dùn tá a bá ṣe nǹkan kan tẹ́sìn pa wá láṣẹ àbá sá fún nǹkan kan tẹ́sìn tó ṣe léèwọ̀ fún wa èyí wò tó ní excuse àwọn kẹfẹ́rí wọ́n sọ fún àwọn àtọ́gbọ́ ọlọ́mọ bá gbọ́ ẹtẹ̀lé ọ̀sẹ̀lẹ̀ lánàá ẹtẹ̀lé lánàá wa wàlínàhìn kọ̀páyà kò ẹ mọ̀ wọ́rí gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn pé ẹ̀ṣẹ̀ níwájú ọlọ́mọ bá a máa gbé ìmú mi rántí kánú àwọn brothers ìgbà tí ó fẹ́ ṣe marriage àwa ni kó wá dọ̀bálẹ̀ láti kí àwọn òbí kankan mọ́ra wọn bọ́ra ìwá nípa ó tako òfin ọlọ́run ọba ó tako ìlànà ànábìwá muhammad sallallahu alaihi wasallam àfa kan bẹ níbi okó yẹn bí àfa tí wọ́n rẹ́sẹ̀tì táwọn bàbá ìyàwó pé òun ó wá ń sọ fún bọ́ra ẹ pé ṣé tó bá dídán gbé ní àlùkí àwọn sọ fún ọlọ́run pé èmi mo ní kó ṣe tò yẹn wá wò ó báyìí pé irú àyà mi ní wo lélẹ̀ yìí sọ̀rọ̀ yẹn ní ojú ọ̀rọ̀ àwọn kẹfẹ́rí tó ń sọ fáwọn tó ń gbọ́ ọlọ́run ọba gbọ́ lásìkò ànábìwá muhammad sallallahu alaihi wasallam ìlànà àwọn bàbá yín tẹ́ ń fi ilẹ̀ yìí ẹ jẹ́ ká jọ ṣe ìlànà àwọn bàbá wa yìí ọlọ́run ọba ò lè bínú sí i tó wáyé pẹ́ ṣe wá nìkan yẹn ní àgbè ọlọ́run ọba tí wọ́n máa ń fi hàn mí náà ní nǹkan kan ẹ̀yà ó lè ṣe ọlọ́run wọn lè gbé kankan nínú ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n bá gbé kankan nínú ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ pé wọ́n ṣìyàn lọ́nà ni wọ́n ó gbé ẹni tán dẹ̀ sì lọ́nà tó náà mọ̀ pé ìṣìnà ni wọ́n ń pè wọ́n sí tó tẹ̀lé wọn yóò ru ẹrù tiẹ̀ ṣùgbọ́n àwọn atúgbé ẹ̀ṣẹ̀ wípé àwọn làwọn lìdí àwọn èèyàn lọ síbẹ̀ ànábìwá muhammad
صلى الله عليه وسلم ففي من تن سنة حسنة فله أجرها وأجر من عمل بها إلى يوم القيامة أنتي أبا في لي شيون سنة كالفاوية كتاتي بفسي تاوين واشالا فانتي تاتي شيكاية إن كواشي لكم يجي on l'a pas qu'ici à moi au départ on y avait des finitions quand même c'est à dire que c'est le télé en abou à Mohamed sallallahu alayhi wa sallam on y fait la ou adjoua yo baye sans quand même wa adjou man amila biha ila yom kiyama n'y a ni kako en watan batou ton quand même tan che il vous fait la data ou ma gba ni pa ko won se nkan da bi aye mutumo fun mini be expire yo wa multiply fi latara pe kini o pepe o ji nkan to je sunna tawen o tajisi dun ayan ko so min ujuri imshiya Allah ni awon ti ade ni won pepe si eni tan pe won si lada won ni diku ṣùgbọ́n àwọn owó tó fún òun náà ní fẹ́ ládàá sí ti wọn wọ́n máa ń sánnà sùn látàǹsà yìí à ẹni tó bá fi lè ṣí ọ̀nà àbúrú lẹ̀ ìtẹ́sì ní kò dá òun ló wá ṣalágbà ni ó ṣe agbẹ́tẹ̀rú rẹ̀ òun ló champion ìpèpè sí fa àlejò ló sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yẹn yóò Filipo ń ló ṣí géètì ìtọ́nà ọba ní Buga. Bákan náà, wọ̀ wíṣùrù mẹ́rin àmìlà bí ha, ìlàyé omi kéyà náà. Ẹ̀ṣẹ̀ yẹ ni kẹ́kọ́ yóò mọ̀ bẹ́ẹ̀ lórí ẹ̀ṣẹ̀ kó ṣe àwọn èèyàn lọ́nà. Gbogbo àwọn tó máa ń ṣì nà látara nǹkan tí ó jí kalẹ̀ yẹ ni wọ́n mọ̀ kọ́ ìgé ìsìrẹ̀. Lúna àyàn kó sọ mí áwùzá ríṣẹ̀ ìkẹ́kọ̀ọ́ òní dínkù níbi àwọn ẹ̀ṣẹ̀ wọn. Tòmínìyàn ti máa ń ru ẹ̀ṣẹ̀ léléèkì ò ní pé ọjọ́ ni tó pòun ló ṣí géètì àmì fáwọn èèyàn yóò ru ẹ̀ṣẹ̀ ìyẹn ò ní káwọn tí wọ́n tẹ̀lé sámọ̀ pé nǹkan burúkú ló ń pa wọn sí ṣùgbọ́n wọ́n torí yòdò yìí ní ayé wọ́n torí ọrọ̀ ayé wọ́n torí àǹfààní ayé wọ́n tẹ̀lé ìyẹn ò ní ká máa gbẹ̀ṣẹ̀ títí wọn ṣùgbọ́n àwọn náà ti ṣe wọ́n ṣe wọ́n gbẹ̀ṣẹ̀ wọ́n kó ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún wọn eléyìí ó mọ gbẹ̀ṣẹ́ pé òun ló lajú wọn síbẹ̀ padà ní gbogbo àwọn táṣórí ibú látara rẹ̀ yóò tún mọ gbàrú ẹ̀ṣẹ̀ tán gbà ní kọ́lọ́ọ̀bà kí oṣàánú wa tó bá ṣe pé iṣẹ́ dáadáa náà dẹ̀ ni tó bá súnmọ̀ mu nìyẹn jí ló ṣe máa gbàládà lọ. Ànábùwà Mùhàmmad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ yìí ìjọ tí àwọn kan wá sí mọ́ṣáláṣí rẹ̀ mùsùlùmí ni wọ́n ṣùgbọ́n téèyàn bá wò wọ́n àmì òṣì ó ń bẹ lára wọn aṣọ wọn ti ya wọn rí jẹ ẹni tí ò ní ni wọ́n ànábì wá wo kọ̀díṣàn wọn tó rí ó bí ti wọn gan ànábì sọ̀lọ́lá sọ́lámù wọn sọ fáwọn sàábẹ́ pé tasọ́dọ̀kọ́ àlejò ẹ ṣe ìtọ́jú àánú fáwọn eléyìí àwọn sàábẹ́ wọn wojú ara wọn wọn wò ra wọn báyìí bọ́kùnrin kan ṣe dìde nìyẹn bó ṣe gbalẹ̀ lọ nìyẹn bó ṣe lọ gbé kínní owó wá tó gbé kalẹ̀ àwọn èèyàn rí gbogbo kalẹ̀ báyìí kálukú rẹ̀ sí ní dìde ní kálukú náà lọ́ngbé tiẹ̀ wá ànábì sọ̀rọ̀lá sálámù ojú rẹ̀ wá túká ìlú rẹ̀ wá dùn ún ẹni tó ṣe pé ó wo àmì òṣì tó ń báwọn ẹni yẹn jà ìlú rẹ̀ bàjẹ́ pàtórí kọ̀díṣàn wọn ìgbà tó di pé ó báwọn èèyàn sọ̀rọ̀ tí ọkùnrin kan tó dìde tó lọ gbé owó wá táwọn èèyàn náà tún kọ́ṣe rẹ̀ ànábì wa ni máa ń sánnà sunnata hasanata falahu ajru a wa ajru man amila biha ila yawm al-qiyama duna an yanqusa min ujurihim shay'un ẹni tó bá fi lè ṣí dáadáa ká ṣe ìtọ́jú àánú ara ẹ̀ sí islam ní tẹ́lẹ̀ ṣùgbọ́n ní situation yẹn nìyí
àwọn èèyàn fẹ́ fàtẹ́yìn kéèsì tó dẹ̀ yẹ kí wọ́n náwó sí ni kéèsì yìí ṣùgbọ́n èèyàn fẹ́ fàtẹ́yìn èèyàn kan ló wá pa geere síwájú so ìbẹ̀rẹ̀ rẹ̀ ti sọ ọ̀rọ̀ yìí kárí pé orí ibú kan náà làwọn èèyàn kan lè yànká lọ sí ilẹ̀ nǹkan tẹ́sí òfẹ́ òun ló ṣí bẹ̀rẹ̀ àwọn èèyàn náà ti wá bẹ̀rẹ̀ sí ní join the same thing náà ni yóò jẹ́ ẹ̀ṣẹ̀ sókè la fẹ́ẹ́ lòdì eléyìí òní pé èèyàn á máa gbé ẹ̀ṣẹ̀ àwọn èèyàn ṣùgbọ́n àwọn tó gbé ẹ̀ṣẹ̀ wọn yẹn kò àfẹ́ẹ̀tì wọn kò àfẹ́ẹ̀tì ipe káwọn ọmọ lẹ́ṣẹ̀ wọn ó lẹ́ṣẹ̀ títí wọn. Anabiwa Muhammad sallallahu alaihi wasallam nọ̀rọ̀ ẹ̀mí ó ní gbogbo pàyàpàyà láyé ọmọ anabi adam tí àwọn èèyàn mọ̀ sí kọ̀ọ̀bí yóò máa nípìn nínú àbúrú yẹn lè anáwó awọ̀lù máa ń sàgbẹ̀ kọ́tùlà torí pé òun lẹ́ni tó kọ́kọ́ pààyàn táwọn èèyàn fi mọ̀ pé wọ́n máa ń pààyàn ìtukọ̀kọ́ pààyàn sànà súnà tẹ̀sẹ̀ ìyà òun ló fi ìlànà burúkú kalẹ̀ fáwọn èèyàn òun ló ṣí lè jà burúkú so ló fi jẹ́ pé agbọ̀rọ̀ gbìyànjú ká jẹ́ mafatihu fayyu ká jẹ́ kọ́kọ́rọ́ dáadáa níta ṣe táwọn èèyàn ó kọ́ ṣe wá tí wọ́n èso ìrírí wájú ọlọ́wọ́ bá tẹ̀sán ti ti wá náà ní já ẹ̀sán dáadáa òun ni ká jẹ́ kọ́lọ́mù bá ṣe wá ní mazali kùsàrù ẹni ó ṣe pé kọ́kọ́rọ́ tá máa fi ti aburú ni àti ẹni tí ó máa pèpè lọ síbi ìgbógun ti nǹkan tó lọ́wọ́ bó fẹ́ ó lágbọ́dọ̀ gbìyànjú àti máa ṣe ó lágbọ́dọ̀ gbìyànjú àti jẹ́ kò ń ṣe ẹni tó ṣe pé ntọ́lọ́wọ́ bó fẹ́ òun lẹ́ẹ̀rí tí ó máa champion ẹ̀ afẹ́ṣẹ̀náwó sí ẹ wà ní gbogbo tí ó rà síbẹ̀ àwọn kẹrẹkẹrẹkẹ tí ò wúlò àwọn kẹ́ẹ̀ṣẹ̀ kéèdì àbí kátọ̀nà tí mọ́ra wọn yóò pe léré yóò pe gbogbo ẹ̀ àwọn èèyàn máa fi igẹ̀ gbá igẹ̀ mọ́ra fìdú lìlú obìnrin olóbìnrin àtọlọ́kùnrin ọlọ́kùnrin gbogbo wọn wọ́n máa da gbogbo ẹ̀rú ni wọ́n làwọn ṣe kí ni àwọn ń dunú ni àwọn ń ṣe àwo àwọn ń ṣe bàdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹlòmíì mabali kushar ni wa elomi mafati kushar ni wa awon kan ti lẹkun aburu awon kan si lẹkun aburu awon kan mafati kulkhayr awon man si lẹkun daadaa ni awon mi de ni mabali kulkhayr won man si lẹkun won man ti lẹkun daadaa ni sọlá wa subhana wa ta'ala ni àwọn kẹfìrí wọn sọ fáwọn mùmìnì ìpè ẹ máa bọ sọlá wa bíru ìtọ́sọ fún anábọ̀ muhammad sallallahu alaihi wasallam sọlá wa bá fi sọ fún wọn pé kúlíà ìwà káfíìrù náà láàbùdù máa tààbùdù sọ fún wọn pé àyìn kẹfìrí ní ìnísìntẹ́ǹsì níparí ayẹyẹdì parí súra ọlọ́run bá ní làkún bí òkun wàlẹ̀ ẹ̀dín sọ fún wọn pé ẹ máa ṣe sìn fẹ́ẹ̀ bá fẹ́ gbòótọ́ ọ̀rọ̀ fẹ́ẹ̀ fẹ́ ṣe tí mo ṣe ẹ máa ṣe sí yín lọ wálé ẹ̀bí kéyìn náà máa ṣe tẹ̀mí lọ. Aláwọ̀ bá sọ fún anábọ̀ muhammad sallallahu alaihi wasallam wọ́dù láwùtú nìhínú fẹ̀yù nìhínú wọn nítorí wọn ò ní kó compromise so that àwọn náà lè shift ẹ̀yìn ọ̀rí tí compromise kọ́lọ́wọ́n bá kó ṣàánú wa wọ́n fẹ́ kí odidi anabi ọlọ́run ọba kó compromise kó bomi lu nǹkan tó ń sọ tàwọn ọlọ́run máa shift díẹ̀ sájọ ríchi compromise ọlọ́run ọba subhanahu wa ta'ala wọ́n náà anabi wa muhammad sallallahu alaihi wasallam ìdí ìṣòro kẹfẹ́ الله أباني ولولا أن ثبتناك لقد كدت تركب إليه شيئا قليلا جو بان شويت أشياء لني شيئا سيرين لني
o fe si sodo ijo mi ni yan ni e o mi ni ta ba ri pressure a fe move abigba mi ta ba ri awon enticement awon kan to fi entice of ah adun ko ba ni ba wa mi ni wo compromise on a fait son amasso youtube dudu re ma de ki oro aye yo do yi di aye ti ti o wulo ko je nkan ti o mu e ti o do mo lo be do le Allah subhanahu wa ta'ala wa la tarkam ila alladhina zalamu fatamassakum an-nar li anabi atawa ta do ti e tele nsi islam e ma fi soda awon alabosi fatamassakum an-nar te ba si yanu jeyi wa ma lakum min dunillahi min awliya so ni ti o da bubu yin bi olorun ba thumma la tusarun baka ne le ri na lowo olorun ba ti wo ma ru bi ha bi ni na mi papa ya o ni sei irona pa wa li wu e kankan wo e se wo innahum lakazibun daju daju ko poro ni wa ولا يحملون اثقالهم الله ni won aru ese ara won e po tan se ise ke seri tan se won aru ese ara won wa asqala asqali wa le turu ese awon ti won si lona ooru lori ese ti won awon ta si lona yen tawon na mo pe ododo lele ṣùgbọ́n wọn náà wọ́n wá nǹkan tí wọ́n kẹwọ́ ni ọlọ́ ni wọ́n rú ẹ̀ṣẹ̀ àwọn tó ṣì lọ́nà àwọn ẹ̀yẹn náà ṣe kíni wọ́n gbé ẹ̀ṣẹ̀ ara wọn wọ́n gbé ẹ̀ṣẹ̀ ara wọn wọ́n láyé sàlùmọ́ yọ malkiyama ti àmàkà lóyún àtàrù ọlọ́ ni ahmadu ìlọ́wọ́ tó bá dìjọ́ gbé ti alkiyama ìkà tí wọ́n pa ní irọ́ àwọn àdáparọ́ Ìṣètò wọn pa máa ọlọ́mọba sùkánà ló wọ̀ta àná. Ìtànjẹ́ tó ṣe tí wọ́n ń ṣe fún àwọn èèyàn. Lọ́bẹ̀ jẹ́ pé Al-Qur'anu kẹrì ó tó fún wa ní tíra wa. Ó tó ní kẹtẹ́ kálukú wa tàà fi ronú nípa àlámàrí wa. Wọ́n wẹ̀ sí ní tó kílẹ̀ ìmọ̀nà ní tó kílẹ̀ yìí. Kamade ki awon eyan tan wa pelu oro aye kamata wa pelu awon investment ko se pe lati wa gbe ilana olorun oba subhanahu wa ta'ala lati bile o shuru lati dimu ṣugbọn ki olorun oba ki o se rorun fun wa ni kọlọ ba ko fi ese ni kokan wa le sojourna re ko ni kari yonu re laye bi atmi al kiyama insha allah ama da di bi abela wa subhanahu wa ta'ala isi abarawaso allah wa bi kulu fi taqa wa sallallahu ala nabiyyina muhammadin wa ala alihi wa sahbihi ajma'in subhanaka la hubba bi hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد ibeere pe shuru bini ti o je muslimi le fe eni ti o se muslimi ya kristen ni abi ju ni abi eni ti o ti n se kankan meleji eleyi o kule pe ko to ninu esin islam igi won o le so niwaju olorun oba subhanahu wa ta'ala tori pe olorun oba so fun awon obi àtàwọn tí wọn jẹ alámòójútó ọrọ ọmọbìnrin mùsùlùmí wípé wà látún kìhó àlùmúṣìrìkì nà hápà ìlú ẹ má fi ọmọ yín fún ẹni tí ó kìí ṣe mùsùlùmí tó jẹ ẹni tó wọ ọdún pẹlú ọlọrun
hatta yuminu afitan ba gbọ lọrun ba gbọ lọgun tan shi islam wala abdu mu'minu khayrun min mushriki ke mu omo labi omo te bi to jo omo labi ke wa wo susu ni ke wa fi fun ewu muslimi ipe ko fe khayrun min mushriki o lore fun idupe n fi omo yin fi fun eni ti o ki se muslimi o je ni to wa orun pelu olorun subhanahu wa ta'ala ipe la ni pe ko to nisin kenya mu omo re obirin ko wa ni eru lo n fe fi fun muslimi na leru yen o kan somo odo la n so eru eru nisi kenya ni eru pataki loru asiko ti won ma n ni awon eyan leru ka wa ri muslimi ko wa mu osusu ko mu omo bibi inu re obirin ko lo n fe fi fun eru to je muslimi ipele ni pe ko da ipele ni pe ko da omo labi on la ma n fi omo wa obirin fun ko n se eru to n boje pe kini muslimi bákanáà kala afẹ́fẹ́ ẹrú lóbìnrin islamu encourage yẹ kò dáná ìtumọ̀ eléyìí ò ní wípé ẹni tí ó lẹ́rú ló lẹ́rú gẹ́gẹ́ bá ṣe máa ń sọ so tí èèyàn bá lọ fẹ́ ẹrú èèyàn kan tó jóbìnrin ọmọ tó wá bí ọ̀gá rẹ̀ lónìí torí wà tó ṣe pé èèyàn mú ọmọ bíbí inú yànyàn tún sọ di ẹrú nìyẹn torí pé tóbi yẹn bá bímọ fún yàn òun ẹni tó bímọ fún yàn tí yàn fẹ ẹrú sì ni so ọmọ tó bí ọmọ yẹn wọn lẹ mọ náà ọmọ yẹn yóò jẹ ẹrú fún olówó títí ẹ ọlọ́mọ wọn sọ fún wa pé wàlá abdu mu'minu khayrun min mushriki kẹ wá mú ọmọ yín obìnrin kẹ fi fún ẹrú ìpe ìwọ ẹrú yìí o ọmọ mi tó jọmọ labí yìí o mo fẹ kó o fẹ khayrun min mushriki ó lóore fún ju kó ṣe pé kí ni ẹni tí ó ń ṣe mùsùlùmí rẹ ló fẹ bàtọ́lọ́ wọn bá sọ lọ ìparí ó ní ulaika yad'una ila an-nar àwọn ẹni wọ̀nyẹn iná ni wọ́n ń pèpè lọ o wallahu yad'una ila al-janna ọlọ́run bá ń pèpè lọ sí al-janna so ó kílẹ̀ sí haram ẹni ọmọbìnrin tí òbí rẹ bá fi fún ẹni tí ó kì í ṣe mùsùlùmí kó fẹ́ kò lè sùn láìláì ìdìnà ni wọ́n ń ṣe gbogbo ọmọ tábà bí ọmọ ìdìnà ni ìkànnì yẹn ìkejì ni pé ọ̀nà àti sọmọ ẹ̀yẹ di ọmọ tábà bí gbogbo ọmọ yẹn náà ni ẹni tí ó jẹ́ òní fún wọn jẹ́ ẹ̀sìn tí tàbá wọn ṣe yẹn náà ni yóò wọn lọ ìpìlẹ̀ ni ẹ so bó o lo obìnrin mùsùlùmí àbí òbí rẹ wọn ó torí ayé tí wọn ó fi wá lálà sí alkiyama ọmọ wọn tí wọn ó lálà sí nǹkan tí ó jáde látara ọmọ wọn tó ló jẹ pé nǹkan tí ó níbi láti rí kékeré ọrùn sí i so nǹkan tí ó burú ó burú jáì kí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ àfọ àtàkàlẹ̀ tó fún ìjòkó bẹ́ẹ̀ tó bá lọ ìfà burúkú ni àfáà yìí torí pé ayé alukur'ani kílẹ̀ lórí ọ̀rọ̀ yẹn túmọ̀ ẹlòmíì jẹkújẹ yóò mú ma àtẹ́ǹdì ìṣòro àwọn nǹkan bẹ́ẹ̀ sọ kò jẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ wà láwà. Òbí tí ó bọ́ ọmọ rẹ̀ sọ̀rọ̀ ọmọ rẹ̀ obìnrin pé rárá nígbà kò fẹ́ ni ó ti sọ títí ẹ̀ tí ọmọ yẹn bá insist ní tó lọ fẹ́ ọmọ yẹn ló ní wàhálà ara rẹ̀ ṣùgbọ́n òbí yìí gbọ́dọ̀ bá dá sí tó bá ti dá sí so wọ́n jọ ní ẹ̀ṣẹ̀ yẹn náà ni wọ́n jọ encourage ìdí náà ni lómi ara ni ẹ̀kí láwa ṣe ní tó lóun fẹ́ ṣe ní tó lóun fẹ́ ṣe ṣé ọlọ́run bá ní kí ó ṣe nǹkan yẹn dẹ́nu ọmọbìnrin ò lè fi rẹ̀ lọ́kọ̀ nínú ẹ̀sìn islam
لا تزوج المرأة المرأة أبيه كيف بني لكم ولا تزوج المرأة نفسها أبيه لفيره لكم ورنبوا محمد صلى الله عليه وسلم أبو هريرة رضي الله عنه وني كنا نعود المرأة التي تزوج نفسها زانية أبيه كيف بني لكم وني زناني سو بني أدواني كون زشيني زناني تفلوشي so to bi o ba ti support e lori nkan yen obi o lese ṣugbọn gba mi obi le lese latara bo pa se to omo lati kekere obi mi o ya ti omo re obirin lati kekere omo kan ri re bere pe kaakiri awon ko mo wa wale won ni boyfriend ni school ni nkan kan mara won ore ni pọlọ mo obi ni ato omo kun o se mo so re mu wa ba yen dagba ni yo di pe ti o lo fe fe ni yen bai la eto agbe gba wa ti e ko da ma fe kini ma fe oni lati sise ti te lati to omo re bo se ko to to ba to bo se ko to ti o ba wa bo si bo se ko bo si bai la ni qadarullah wa ma sha Allah fa'al qadar olohun ba ni to ba nbe ni orun bo olohun ba na ni ti o se wa ti se ti wa bi anabi nu alayhi salatu wassalam o se wa ti fo ma re omo ba ṣùgbọ́n ṣe wá sí ti ẹ láti kékeré gẹ́gẹ́ bí bàbá ó ṣe wá sí fúnyàwó ìyàwó gbà bẹ́ẹ̀ lànàbí lùt aláyé sọ́lá àti ọ̀sọ̀lá ṣòyẹ́ gbọ́dọ̀ ṣe títẹ èèyàn nítorí ẹ kò ṣe ṣe má kùnà ìkùnà rẹ níbẹ̀ ìbálẹ́jọ́ aburú ní fẹ́ wájú ọlọ́run ọ̀sùn kan wọ̀tàrà ṣe ń tó yẹ kí wọ́n ṣe sọ́dà tó a fi mórí bọ́ wájú ọlọ́run ọ̀sùn kan wọ̀tàrà ṣe kò jẹ́ bí mo ṣe jẹ́ ọ̀làwà àlà. Ẹni tí ó lè dúró fún yàn gẹ́gẹ́ bí wàlíyù ìyẹn tó ẹni pé ọmọ obìnrin tó fẹ́ lọ́kọ́ ẹni tí ó dúró gẹ́gẹ́ bí wàlíyù náà ni bàbá rẹ̀ tí bàbá jẹ́ mùsùlùmí ọmọ náà rẹ̀ jẹ́ mùsùlùmí àbí ẹni tí bàbá bá gbé iṣẹ́ yẹn fún for instance òbí mi lè wà ní amẹ́ríkà kí ọmọ wà nàìjíríà ọmọ rẹ̀ fẹ́ mari bàbá yẹn wá ní ọ̀rẹ́ òun tó ń bẹ ní nàìjíríà òun transfer guardianship òun transfer ẹ̀ sí ọ̀rẹ́ òun kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ àbí ọmọ wà ní amẹ́ríkà bàbá wà ní nàìjíríà ó rẹ̀ lọ́rẹ̀ kan ní amẹ́ríkà ọmọ rẹ̀ fẹ́ lọ́kọ́ lamẹ́ríkà bàbá wa ní mo transfer guardianship sí ẹ bá mi ṣe wà líyò fún ọmọ kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ ṣùgbọ́n tí bàbá ò bá sí láyé mọ́ àbí bàbá ò kì í ṣe mùsùlùmí ẹni tí ó ṣe wà líyì tẹ́sí yàn òun lẹni tó jẹ́ bíi àbí ọ̀nkù ẹnìyẹn pátánà ọ̀nkù dàtí ẹni tó jẹ́ bíi àbúrò bàbá àbẹ́gbọ́n bàbá àbí ń gbà ní tí ọba bàbá bá ṣì ń lẹ láyé àwọn tí ó lẹ́tọ̀ọ́ sí ká ṣe kínní ni so bí wọ́n ṣe máa ń ṣe inú ìgbà míì kéèsì mi lè lẹ́bù wípé ọmọ ìyá obìnrin yẹn kankan tó jọ́kùnrin òun ló ń bẹ nísìnyí òbí kan òbí ma méjì ọkùnrin àti obìnrin obìnrin fẹ́ má rí òbí yìí ò sí láyé mọ́ ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n obìnrin àbábúrò rẹ̀ gan ó lè ṣe wà léyìí fún ṣùgbọ́n eléyìí tá a sọ ṣe gbọdọ̀ jẹ́ father side mother side ọmọ obìnrin wọn lẹnu mẹ ìyá rẹ gangan kò lè fi lọkọ gẹgẹ bí ọrọ ànínsọ láti ọta ká ìyá obìnrin ò lè sọ pé mo fẹ́ fi ẹ lọkọ kò lè ní mo fẹ́ dúró lu wàlíì wọn gbé kínní ẹ sọwọ́ àwọn obìnrin ọkùnrin ni mo ṣe ọkùnrin tí ó dẹ̀ ṣe father side abẹ́ni tí bàbá ọmọ àbí wàlíì ọmọ bá appoint pé kó deputize òun kéèsì pé wọ́n deputize ẹ kéèsì ọ̀tọ̀ nìyẹn ṣùgbọ́n ta ló ní right láti ṣe bàbá ni number one tí ò bá tú bàbá láyé mọ́ ó lè jẹ́ bàbá bàbá àbí uncle àbábúrò obìnrin yẹn ni ọmọ tó fẹ́ lọ́kọ́ abẹ́gbọ́n rẹ̀
o sa gboro je kini awon okunrin tan wa ni father side awon okunrin tan wa ni mother side won le se aya fiti sise ba wa to deputization ipe yan kan ba awon to ni right ati se o transfer kini e si won la okunrin to je mother side ye na le fi se so ni si omo obini ti bo fe mari ti are wa ti oko mi oko ti are fe yen ko le nbe ko le nbe to gbe n to ti e tama obirin e gangan o se kini ko le nbe ati so je mother side ko le nbe so ko je bi arin e se je sugbon to ba ye pe omo okunrin le ni to fe mari ohun ti je ko ni di kan ni tani wali ha okunrin ni bi la ko duwe nsi mo fe mari so se mo ni di eyan kan ti islam so ko lo gbo ko emi ganga fara mi okunrin ni mi mo to yan ju oro mo le lo ba won yi mo fe fi omo yin chef so pe mo gbodo lo mu obi mi wa sọmọ tí wàá wo àwọn òbí ọmọ obìnrin tó fẹ́ fẹ́ pé a fẹ́ mọ̀yàn rẹ̀ wọ́n ní rẹ̀ tàbí wọ́n fẹ́ mọ̀yàn rẹ̀ sọmọ ṣe tí wọ́n bá mọ èèyàn tó jẹ́ èèyàn ẹni tó fẹ́ fi ọmọ wọn tó túmọ̀ sí pé zina ni kò ń ṣe zina títọ́mọ obìnrin òun ni ọ̀rọ̀ zina lè sàlẹ̀ sọ̀rọ̀ ń pa zina ń pẹ́ sọmọ mọ ọkùnrin àṣà pàbí yọmọra wa tó dẹ̀ jẹ́ nǹkan tó dáa náà onígbókè a ìjọ tó bá wá fún àwọn òbí ẹ wá kò ṣe ẹran kó fún àwọn òbí ẹ wá nítorí ló fẹ́ fẹ́ ọmọ wọn wò wọ́n lè ṣe investigation fúnrara wọn ìdílé wo ló ti wá tọ́wọ́n tábí lọmọ wa ń lọ ká ṣe investigation fúnra wọn táwọn àbókè ẹni tá a lè fún lọ́mọ nílé so kò ṣe ẹran ká sọ pé òkè kó fún àwọn òbí rẹ wá ṣùgbọ́n kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ nǹkan tó dáa náà ẹ̀ẹ́fọ́ àwọn òbí ẹ wá ibẹ̀ ni láti lọ sọ fún bàbá kan tó gbẹ ládùúgbò wa pé aláàjì abẹ́kẹ́ tẹ̀lé wa lọ ibi ìdíkà kan sí abẹ́ṣe abẹ́ lọ màná òun náà ó dé jòkó yóò dó bí ẹ mọ̀lẹ́bí wàrà sùtàn máa ń àdúgbò lẹ́jọ́ ń pè ṣùgbọ́n táwọn òbí ẹbí ìyàwó bá rí wọn ò rò para fámìlì yìí ni bẹ́ẹ̀ ni kò ń ṣe fámìlì ẹ̀kànjọ́ ń gbá gbogbo fọ́nì ìlọ́ọ̀fin ó lè fi yẹ pé kí ni mọ́tò rẹ̀ gan lẹ́ẹ̀ fi yá lọ́gùn ẹ̀yọ̀ kó síbẹ̀ sọ ẹbí ìyàwó bá rí ẹni tó gbé mọ́tò wa rí pé oríṣiríṣi jíìpù ló ń ké ìhà ọmọ wa rí lè lọ bẹ́ẹ̀ ni wọn mọ̀ pé ẹni tó fẹ́ẹ́ fi ọmọ àwọn kò ní fóòkì kẹ̀kẹ́ rí bàbá tó bí lọ́mọ kò ra táyà mọ́tò rí ṣùgbọ́n tó ní mọ́ wọn yọ sí wọn jọ yẹn pẹ̀lú oríṣiríṣi ọkọ̀ ojú kan wò pé kí àwọn àwọn ríbi tó ń lọ wà láti ẹni tẹ́ lu ọkọ rẹ̀ ní aláàjì kan ládùúgbò wọn ni wọ́n lu ọkọ rẹ̀ so ló jẹ́ pé the best method tá a lè fi mọ nípa ẹni tó fẹ́ fi ọmọ wa àti ọkùnrin tó fẹ́ fi ọmọ wa kò ń ṣe ká ní kó kó àwọn èèyàn rẹ̀ wá káwa gẹ́gẹ́ ká ṣe investigation nípa àwọn lọ àwọn èèyàn ó sọ orí kata jẹ́ fún wa ṣùgbọ́n bá a bá ní káwọn nìkan yọjú náà bá a láìpẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀sìnà kọ́ nìyẹn o ẹ̀wọ̀n yọjú wọn yọjú kò ní ṣe pẹ̀lú ọ̀sìnà ọmọbìnrin ló ní ṣe pẹ̀lú ipe tí ó bá fi rẹ̀ lọ́kọ̀ ọ̀sìnà ni tí ẹlòmíín bá fi lọ́kọ̀ tí ó jẹ́ obìnrin ọ̀sìnà ni àbí ẹni tó ń ṣe ẹni tí ó ní ẹ̀kọ́ láti fi lọ́kọ̀ ọ̀sìn Do I need to watch out? I think that's what I'm asking you.
boy. Apa orang boy aku nikah ni semua orang. Kalau sosial
agẹ́gẹ́ bí nǹkan tí mo ti síwájú mi kò ń ṣe ọ̀ràn ẹ̀yìn kò ní kankan ṣe pẹ̀lú pọ́ńṣẹ̀ náà ṣe dìnà ọkùnrin fẹ́ fẹ́yàwó dandakọ́ ni kó gbé àwọn fámìlì rẹ̀ wá ni. Àǹfààní wípé fámìlì ọkọ ọkùnrin ó tẹ̀lé lọ òní bí ọ̀sán ká lè mọ́ra wa ayébẹ̀ ẹ̀kọ́. So bó ṣe máa kó ṣe ipókè ibi tí wọ́n ti mọ́ra wọn nìyẹn, wọ́n lè mọ́ra wọn lọ́nà mi, wọ́n lè ṣe investigation nípa wọn, wọ́n lè ṣe investigation nípa wọn. Ṣọ́ra mi tí mo sọ kò sí nǹkan tó burú ni pé kán ní kán wá náà. Ṣùgbọ́n tá a bá ní káwọn èèyàn wá, àwa náà ti gbọ́dọ̀ mọ̀ pé kò ń ṣe àwọn mọ̀lẹ́bí wọn nìkan tá a la fẹ́ mọ̀ ni wọ́n á kó wá gẹ́gẹ́ bí àṣàkà èèyàn ọ̀pẹ́rẹ́tì ń sìn. Yóò sọ fún àwọn tó wà ládùúgbò àwọn àwọn fẹ́ lọ màná, wọ́n á dẹ̀ tẹ̀lé. Ṣẹlẹ̀ mi ò jẹ́ pé òǹgàn ló gbé mọ́tò kalẹ̀. Wọ́n ṣáà ní bèrè pé ta ló ni mọ́tò eléyìí, ta ló ni sọ́gbàdà yìí ti ní ìlú ara wọn. Ìtàn bá sọ fún nípa àwọn ẹjẹ́ náà náà jẹ́ fún yín, torí pé ìmọ̀ tẹ́ mọ yẹn ó ti ń sìn kò ń ṣe ẹ̀yin kọ́ lẹ ṣe investigation yẹn. Àwọn fúnra ara wọn wá bá mi ẹnìkan wọ́n dẹ̀ wá. Sọ tó bá sọ fún pé báyìí ni mo jẹ́ bẹ́ẹ̀ náà ló jẹ́ náà ló máa sọ fún yẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ mọ ibi tọ́ mọ yín lọ gángan, èyí tó pàtàkì ni investigation tẹ́yìn ẹ̀fẹ́ lọ ṣe. Mo lẹ̀ ń gbé, mo làwọn òbí ẹ wà, ó sọ pé táwọn òbí rẹ wà. Ẹ dẹ àwọn èèyàn síta tán lọ ṣèwádìí à tá ní bó lẹ ṣe mọ ìyàbá bàbá ìṣẹ́ ládùúgbò yìí nǹkan kan mọ́ra wọn. Ẹ fẹ́ mọ̀ pẹ̀lú tí ọmọ yín fẹ́fẹ́ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yẹn ẹni kan yọjú ni wọ́n yọjú ló bá pẹ́ra wọn fún yín òun náà lọ jẹ. Ní pé wọn ayẹ́pẹ́ kò ṣe torí tán lọ́run náà fi fún ọ tán bá ń wo títí mọ́tò òbí mélòó ló wo torí tán lọ́run náà sì. Ọ̀pọ̀lọpọ̀ òbí sì fi tán wò òun náà láyé. Àbẹ̀ tọ́lọ́ bá ṣàánú lókun ó fẹ́ wo bọ́lọ́mọ òun lọ kí lọ́kọ rẹ̀ ń sálárì. Òbí mi nísìn ẹ fẹ́ fẹ́ ọmọ rẹ̀ nísìn á bèrè kó lẹ ti ṣiṣẹ́ èló ni sálárì àtẹ̀ráwọ̀ òbí tó sí bẹ́ẹ̀. No, ó lè fọ́ wọn sálárì ẹ̀ kéré. Ó lè stop to prevent your men láti marry. In fact, ó dìdì sọ fún ọmọ iye iye tí ọmọ gangan fún rẹ̀ tó gbọdọ̀ ní lákàntì kó tó lè marry. Lọmọ tó ní masters wàá ṣiṣẹ́ rẹ̀ gbọdọ̀ ní iye báyìí ní account. Ọmọbìnrin là ń lọ sí ọmọbìnrin níbi díẹ̀. Ó ti gba fọ́ọ̀sì gbé, ó gba masters. Ó tún wá ní kò tí ìtò lọ́kọ̀ àti tó bá ní iye báyìí ní account. Àwọn tó bá fẹ́ fi ọmọ ẹ̀ nígbà ẹni ó béèrè kìnìkìnì wọn. Ìgbà tó yá ni àwọn míì mọ àwọn fámìlì padà wò pé tó ní àáṣe lẹ́yìn bàbá yìí. Torí bàbá yìí yóò ti ọmọ yìí di yóò ti fi lè ṣekúṣe tẹ́nìyàn padà rọ́lù àwọn tó bá fẹ́ fi padà bá sùn tí ó doyún tí ó wà di nǹkan ṣe. Torí pé àwọn fẹ́ tan lọ́nà tó dá bàbá ń búlọ́kù ẹ̀. So òbí mélòó ló wo kíní nísìn? Òbí mi ibi tán bàjẹ́ dé. Ká gbọ́ pé ọmọ tó ń bá òyìnbó lójú tó ṣe ìyàwó ìyàwó ni ọmọ àwọn fẹ́fẹ́ wọn ò ní inú fọ́mọ fẹ́. Ṣé ó máa jáde? Ṣé ó gbé jíìpù wá? Ṣé ó fọ́ wọn ní nǹkan? Sọ yìí tẹ̀ ń sọ yẹn àwọn òbí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wọ́n sì ní quality yẹn. Ọ̀kọ̀ nínú máa wò àwọn tẹ̀ ń sọ yẹn ni wọ́n kéré gan. Àwọn ẹni wo ló kìlẹ̀ wá ni wọ́n béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ẹ̀ náà sì kọ́ ni defense. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ o. Ipa tó fi yan kóra wa lẹ́nu jọ náà ni. Ṣùgbọ́n tó bá fẹ́ mọ̀ nípa fámìlì ẹni tó fẹ́ fi ọmọ wọn wọ́n á tìyàn síta. Àwọn gangan ó lọ ṣe investigation. So ǹjẹ́ bí ilé ṣiṣẹ́ wọn láwa máa. Akíkù ògangan ni kókó.
Walima en kakur elenito leisi abashe akuta. Walima lara nfani walima niye. Tori pe mi da ba ti da na ten pe awon yan ko wa jeun.
kí ló ń ṣẹlẹ̀ lágbájá o kò fi fún un lágbájá gẹ́gẹ́ bí ìyàwó èyí tí a lọ sọ́dọ̀ bàbá yẹn tẹ́lẹ̀rí wa ń bẹ méjì ni mẹ́wàá ni ogún ni táwọn ń bẹ ń gbà tí bàbá ló ń yọ̀ǹda fún yín so ẹ̀yin lè dé lẹ́kẹ̀ẹ́ sọ fáwọn òbí yín ni pé ọyọ̀ǹda ọmọbìnrin fún mi o báyìí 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 ṣèjọ́ wa ni wàlímà yìí tó fẹ́ ṣe wàlímà ṣèjọ́ báyìí wàlímà nípìnlẹ̀ náà kò kì í ṣe ọ̀ràn èèyàn lórí òbí ọmọbìnrin kò ń ṣiṣẹ́ wọn wàlímà ọkùnrin ni àwọn òkè ọmọ yìí o mo bá ń lé o ẹ̀yin yẹn wọ́n bá mi dún mi wọ́n bá mi jẹ́ ìpìlẹ̀ wàlímà nìyẹn ṣùgbọ́n gbà tó yá o ni pé àwọn èèyàn máa ṣe é pọ̀ lọ́jọ́ kan náà ìjọ tí wọ́n tọrọ ọmọ tán láwọn yọ̀ǹda wọn á ṣe gbogbo ẹ̀ papọ̀ ńgbà mi ìgbà míì ìjọ tán tọrọ ọmọ lẹ́yìn wọ́n lè fi ṣe ọjọ́ mi ẹjọ́ tún pàdé bí ọ́ọ̀lù báyìí báyìí ọmọ ṣe wà bímọ so bí ìyẹn ṣe rí ìyẹn so òbí tó bá ní á ó gba iṣẹ́ gbà ṣe fi ṣe kò gbà ṣe ṣe ṣùgbọ́n ibi tí ẹni ìyẹn ti ṣe tó rọ́ǹdì ni pé ó lọ pìrẹ́ǹtì ẹlòmíì gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ẹ̀ṣẹ́ ńláńlá oníkápẹ́ ni tí ó kì í ṣe bàbá wa ní bàbá wa ẹ̀ṣẹ́ ńláńlá òun ẹni tí ó kì í ṣe bàbá wa kálò ni bàbá wa tó ìgbẹ́ ló ti gbé báàgì ṣèpìlẹ̀ oṣù jẹ́wọ́ láwa rẹ̀. Náà ẹni tí tó bá ṣẹlẹ̀ kádàrà rẹ̀ ẹni tí tó bá ṣẹlẹ̀ kádàrà rẹ̀ ṣùgbọ́n àti kádàrà kẹwọ́ tó bá yẹ ká ṣe à á ṣe tábà padà á ṣe nǹkan yẹn tó bá padà wá já sí nìkan náà kádàrà ọlọ́à kádàrà ọlọ́wọ́ bàtí mo ṣá pa nítorí ó bá ń bẹ nínú èròǹgbọ́ ọlọ́wọ́ bà náà ni tí yóò ṣe so àwọ̀ ó ṣe tí ẹ ká ṣe kò jẹ́ bí ó ṣe jẹ́ ọ̀la wa. Ẹni tó wáṣẹ́ tí ò ṣe kò dẹ̀ tẹramọ́ wíwá rẹ̀ ó kàn ṣàdúrà lásán ẹ kádàrá nù ní ṣùgbọ́n ó ń wo gbogbo. Ṣèbíye kádàrá ni ẹni tí tó bá ṣẹlẹ̀ sí wa kádàrá ni ṣèbíye. Ṣùgbọ́n tó bá yẹ kí n ṣe tí n bá ṣe tí mo fi láàkì sínú kádàrá kan ẹ̀ máa wá pọ̀ sí ara mi pé òkè o mo rọ́ǹgò ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ náà kádàrá sọlọ́run bá ti mọ̀ pé láti dáadáa láti láíláí sọlọ́run bá ti mọ̀ pé mi ì ní jára mọ́ kí ni ìwà iṣẹ́ yìí mo rẹ̀ ló ti ṣẹlẹ̀ tí mo rí so kádàrá ni ṣùgbọ́n èmi náà ṣe kí ni mo kọntribútù sí bí nǹkan yẹn ṣe rí bẹ́ẹ̀ mo wá pọ̀ sí ara mi bẹ́ẹ̀ lọ́wọ́ ti ṣe. Ọmọ mi kò fi ìfẹ́ ṣe ọmọ rẹ̀ tó kí ni bíbí àbúrò àbí ẹ̀gbọ́n ẹ̀ mo lè ṣe tí ò ní ní ẹ̀jẹ̀ lórí ẹ̀ pé níbi bàbá ẹni ẹ̀ bá fi ṣe pé kọjú bẹ́ ṣe nílé ìyàwó mi. Mo fẹ́ lọ fẹ́ kí sẹ́yìn kò sí tó kàn àbúrò táwọn òbí ló dẹ̀ rí convince tó ṣe pé ó ń sámọ́ ọlọ́run ṣe dúró wọ́n ti ṣètò náà gbọ́dọ̀ jẹ́ ẹ̀yìn ẹ̀ṣà wọn gbọ́dọ̀ jẹ́ ẹ̀yìn ẹ̀fọ́n àwọn afẹ́jẹ́ kínú ẹ̀dùn ṣò wá ló ń fẹ́ fẹ́ni tí ó ń ṣe mùsùlùmí yẹn pé ìwé mọ́pà bàjẹ́ tó tẹ̀sẹ̀ bàjẹ́ wọn gbọ́dọ̀ jẹ́ ẹ̀yìn wọn gbọ́dọ̀ fún ẹ̀yìn àti ìsàn lórí ẹ̀ otherwise ẹ̀ṣẹ̀ tó lọ dá ẹ̀yìn wọn jọ ní ẹ̀ṣẹ̀ níwájú ọlọ́run ọba ni sọ́lá subhanaka wa bihamdika أشهد أن لا إله إلا أنت